ṣebí Ṣàgámù nílí ṣebí Ṣàgámù nílí o Ṣàgámù nílé fada ẹ ṣebí Ṣàgámù nílé ṣebí Ṣàgámù nílé nílé Adébọ̀wálé o ṣebí Ṣàgámù nílé o ọmọ àrígbábúwó Ṣàgámù nílé fada ẹ ṣebí Ṣàgámù nílé ọmọ Làbákẹ́mọ́ làwọn lórí orí mi àfihàn tó ti wá gbèrèdè Adébọ̀wálé Olújìmí o ọmọ Akin o ọmọ àrígbábúwó bẹbí wà bò kí wo lórí ire ọdún tó ṣe léyìí ò ní jáse mọ́ pẹ́pẹ́pẹ́ lówó sáró o àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ rí o tẹ̀nà òkò tẹ̀lé pẹ́kánrin kése ọdún èyí tó wá ṣe léyìí ò ní jáse mọ́ ẹni bí èèyàn rẹ ló gbé mi wá bí sísá Mojí ló gbé mi wá bí o ó ní Làbákẹ́mọ́ bá mi k'Adébọ̀wálé kórì rẹ òwú kórì rẹ òdìdé ó ti yánu ilé àwọn bàbá rẹ orí Ṣàgámù ẹwà ọmọ òun kásọ sílẹ̀ kẹrù wọn bọ lọ́sẹ̀ ni wọ́n forí kì í bàbá rẹ ọmọ àrígbábúwó ọmọ onílé owó àbùbù tán mọ̀ gbọ́ ní ọ̀nì ẹnu ẹ̀yìn lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé nítorí bàbá rẹ̀ ní náwó dọ́là kéwò tó kówó dé kówó àwọn tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ẹ̀yìn lọ́mọ awúrè fà ṣẹ́bánú ọmọ Ṣàgámù ọmọ ìmọ̀ ẹ̀ afẹ́lẹ́jà ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́ o ara rà yé níbi owó gbèsò nílé ẹ̀lú ẹ̀yin lọ́mọ Alágẹmọ mẹ́rìndínlógún ẹ̀yin tún lọ́mọ Òṣòro Ṣàgẹmọ ọmọ àgbégbá jẹ́rẹ̀ rẹ̀ mọ́ ní Ṣàgámù ẹwà àfíjú obìnrin tí ń fọkọ ẹja pé nà ẹbí inú ilé bàbá rẹ ni Adébọ̀wálé ọdún èyí tó ṣe léyìí ní jásímọ́ lọ́lọ́ lóhùn ọba ọ̀pẹ lórí ilẹ̀ yìí kárin kẹsẹ̀ sísá Mojí mọ̀ rírì rẹ̀ náà ṣe gbé mi wá bí wọ́n gbọ́ ọkú ọdún tó ní ọ̀sìn wá àṣeyẹ ikú ní bẹ lóde àyà fún ọ àrùn ní bẹ lóde àyà fún ọ òfò ní bẹ lóde àyà fún ọ ìbànújẹ́ ní bẹ lóde àyà fún ọ. ó gbé bàbá mi yọ pé ta ni ń kọrin ewì sí ọ létí o ta ni ń kọrin kì í ọ̀làdẹ̀ kan Labakeakewi lè méjẹ òpómúlérò ní ìpọ́lọ̀ bàbá ní abilé ní sọ́ra wa tó bọ́ lọ́yún tán ẹ̀kú ọdún ẹ̀sìn wá ṣe yẹ.